wọ́n fẹ́ yan olórí ọmọ ọ̀gbẹ́ni lágbègbè ìlọrin. Gbogbo àwọn ọmọ kéékèèké panu pẹ̀lú pé àwọn nìkan yàn. Nígbà tó panu pọ̀, àwọn wọn gbé lọ báwọn àfá àgbà lókè. Wọ́n ní talẹ̀ fẹ́ mú, wọ́n ní Aláàjì Adébáyọ̀ ni wọ́n fẹ́ mọ́. Wọ́n wojú ara wọn ní níta wí bá a ṣe dé orí bẹ́ẹ̀ lórí yìí. Wọ́n ní ibi tó kù sí, ó kù sọ́dọ̀ Sáàtì lókè. Láti lọ sọ́dọ̀ bàbá wa, Mòdírù ní Mọ́ríkàs, àdáhùn lọ́wọ́ Ayátà. Ní àwọn lọ́bẹ̀, bàbá àwọn ọmọ báyìí báyìí wá o. Bàbá ní kí lẹ rò sí, wọ́n ní ibi tá a fẹ́ gbèbì sí lóbi lálẹ̀ ú bẹ̀. Ohun èèyàn ló wọ́n lọ́hun. Gbígbàdúrà ń bẹ́ẹ̀ púpọ̀. Àtúntì ní ilẹ̀ lónìí. Wọ́n ní àwọn ń ta gbogbo jọmọ́ yìí tí àwọn bàbá wá jù lẹ̀ lónìí. Ìwé kẹgbà ẹ má tọ́jú ẹ̀ pamọ́sálẹ̀ dúró. Ẹ jẹ́ bá wo owé tí mo fi sórí tẹ̀yìn. Méjì mọ́ra. Ẹ jẹ́ fún mi mẹ́wàá. Bàbá àti bàbá wa. Wọ́n ní wà sí àwọn bàbá wa. Kò ṣe tó mọ̀ wọ́n nígbà ní gbé jù mọ̀. Dọ́kítọ̀ bá wà nù àwẹ̀ tó ní patient tó fẹ́ test bóyá ní lumps lọ́yàn ẹgbẹ́ mi dada ẹjọ̀ ṣé ó lẹ́tọ̀ láti fọwọ́ kan lọ́yàn àbí kò lẹ́tọ̀ ìyẹn ní gynecologist same thing fún bóyá tí sójà bá wà lójú ogun tó ń gbàwẹ̀ tó rẹ́ni mi ẹ̀ náà ṣé ó lẹ́tọ̀ láti yìn níbọn àbí kò ní. Now the reason I'm asking this question ni pé tá a bá wà lórí set tó bá bọ́ sí gbàwẹ̀ ti script mi ti sọ pé ẹni actor yìí máa jẹun lórí set most times wọ́n máa ń pọ̀ láti destroy script ti wa because wọ́n gbà wẹ̀ o professional job ni ṣọ́ lẹ́tọ̀ láti jẹun yẹn. Ó lẹ̀ ìrẹ́sìmọ̀ sí ìní ọ̀sán ni tẹ́ pé instrument wà ẹ ṣe lálẹ́ jáde àbí ọ̀sán. So Nigeria ti débẹ̀ ẹni yẹn kò lẹ́gbàá àti jẹun yẹn láti ṣe. Ṣé o wà àfọ́dù yìí lọ́wọ́? Ẹ̀rọ máa ń láti fọ́ àbọ̀ yìí. O wà gbogbo àfọ́dù yìí lọ́wọ́. Oyin ọ̀lẹ̀ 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 Ibrahim Chata. Ibrahim Chata. Open. Arienta.